Wọ́n ti zúùbù ni bàbá tó ń lọ yìí. Ọ̀rẹ́ wa kan wá kí wọn ẹlẹ́kùn ẹgbọ́rọ̀. Ọ̀rẹ́ wa kan wá kí bàbá Habibiyya. Ẹgbọ́rù wọn o, wọ́n ti wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá ní ha ha ha. Nǹkan bẹ tí mo fẹ́ fún yín jẹ, ọmọlẹ́yìn ni ẹni tí mo yìí bá wa o. Àwọn fẹ́ kẹ jẹ kinní náà nǹkan kẹ jẹ́. Láti ẹgbẹ́ òde mi ń bọ̀, bàbá wa jáde, ó ní bàbá wa jáde lọ yé. Nígbà wọn wá darí, wọn wá dé pẹ̀lú ẹja dídí. Ẹja dídí. Wọ́n wá tọwọ́ pàpò báyìí, wọ́n wá mú ẹja dídí jáde. Wọ́n wá gbé gàrí kalẹ̀. Wọ́n wá fi omi tútù tí wọ́n wá gbé ṣúgà sí. Àwọn fúnra wọn ni wọ́n wá ń fọwọ́ ya ẹja yìí. Wọ́n ní mo jẹ́ gbajúmọ̀ ẹ̀. Gàrí àtẹja dídí níbo lèmi àtiwọ́dé tàárí kankan mú. Irú wọn lè tó ń jẹkalẹ̀ kí ọmọ ẹ̀jẹ̀ ẹ̀wá wọn tó máa wá bẹ́ẹ̀ lò. Nígbà tó bá wọn máa wá lọ, wọ́n wá ń fi owó kalẹ̀ pé àdúrà tẹ́ kọ́kọ́ bá mi ṣe àwọn tó wà lápàlá wọn. Ẹ bá ṣàdúrà fún wọn ní ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ ń sú lọ. Gbogbo ẹni tí ọba tó wá tètè tẹ̀lé tí ó tún lọ gbá wọn lẹ́yìn ìgbà tá à ń sọ̀rọ̀ yìí kọ́lọ́run kẹ́hùn náà mọ́ wọn. Wọ́n ní àwọn ti ṣiṣẹ́ tiwa, àwa wọn ń ṣe lọ́wọ́ lónìí. Ẹ wá rí owó eléyìí náà, gbogbo àwọn tí ń bọ̀ lẹ́yìn wa kọ́ dàkún bítà náà ṣe bàjẹ́ lérí wa kí tàwọn tó ń bọ̀ lẹ́yìn wa náà má bàjẹ́. Wọ́n ṣiṣẹ́ ìkalẹ̀. Wọ́n tó ń wá ka owó wọn wá jẹ́ 11,500. Wọ́n wá sì ń jáde. Wọ́n ní kúnlọ́ tí wọ́n sọ fún mi pé àwọn tó lọ́rọ̀ kan ti ń bá yín sọ. Ẹ̀bá ń ṣàdúrà fáfá gbà. Àwọn wá ń lọ, àwọn wá ń bọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Nítorí ọ̀rọ̀ rùn fáwọn àwọn láti ṣe ni pé àwọn tó bí wọ́n fi ọ̀nà tí wọ́n ń rìn àwọn kálukú ó fọ̀nà tí ń rìn àwọn ọmọ ẹ̀. Abíkẹ́kùn mọ̀lọ́ ò ṣe ikọ́. Bílẹ̀ Adeyemi, ẹ̀wà dáadáa, bẹ́ẹ̀ ṣe wá nù. Ẹ̀tọ́ àwọn ànábì ọlọ́run ṣe ìtọ́ ìrọ́ yìí láàrin àwọn ànábì àbò. Gbogbo bí apá àfà kan tilẹ̀ òkú tó lọ ní kánìkan tilẹ̀ àwọn bàbá tí ń bá dàpọ̀ ọlọ́run létí àwọn àlẹ́jọ́ ìgbà ara wọ́n sì. Látọ̀jú ayé ni kálukú ó ti kó àwọn ọmọ rẹ̀ kalẹ̀. Ó wá bẹ̀rẹ̀ pé bẹ́ẹ̀ ṣe yìí nìyí. Kígbà ó tó gba ọmọ tọ́ lọ́wọ́ wa tí wọ́n wàá tèrè yányá. Ṣé ẹ rí pé àtẹ̀yí ó kàwé àtẹ̀yí ó kéwú ọlọ́run bẹ lára gbogbo ọlọ́run ní ìmọ̀ lára Dr. Fuad. Àti gbogbo àwọn yòókù ni. Nítorí ọmọ wa já sí pèsè tání ráyè láàrin àwọn ọmọ ànábì ọlọ́run. Tí bàbá sì jẹ́ àmọ̀ pé gbogbo ọmọ ànábì ọlọ́run ni wọ́n. Kúlò hóm ṣọlá ha. Kí gbogbo wa lọ rí i pé a ó mọ mọ́nẹ́jì ara wa ní ìlú. Ṣọ̀rọ̀ mọ́kú mọ́ lọ́ olùkọ́rí. Ẹ̀gbọ́n lè bínú àbúrò lè ní sùúrù. Ẹ̀gbọ́n lè ní sùúrù kábúrò ó lè bínú. Tá a bá wá sí bẹ́ẹ̀ sùúrù tá a bá ṣe nínú ẹbí. Nídìílé Adéyẹmí ṣe ń rí ọlọ́mọdé ọ̀bàjẹ́. Máa ṣàlámọ́tì. Ìyá máa ń sàrà mọ́ orí táyì lánàá. Anáfà aláhùn wàsálà ń bí lábí kọ́dímọ́. Máa ṣe náà mọ̀ tí ẹ máa ń ṣàrà mọ́ orí táyì lánàá. Adéyẹmí bàbá wọn gàdí ọ́ dàbọ̀. Máa ṣe náà mọ̀ tí. Kí ni sọ́tò lálẹ́ pàdé òfin ojú oorun? Kí ni sọ́tò ní ọmọ ti kú wọ́n ti kú náà mú ni? Ọ̀dẹ̀ ni ó ni. Máa ṣe náà mọ̀ tí ìyá ń ṣàrà mọ́ orí táyì lánàá. Anáfà aláhùn wàsálà ń bí lábí kọ́dímọ́. Anáfà aláhùn wàsálà ń bí lábí kọ́dímọ́. Yóò kọ́ wú. Anáfà aláhùn wàsálà ń bí lábí kọ́dímọ́. Bàbá wa dé bàbá wa Sheikh Hamza. Ẹni là ń kí pé aláhùn wàsálà ń bí lábí kọ́dímọ́. Ẹni ò ti lọ, wọ́n ti lọ lu. Ẹ̀yin wá dé. Ẹ ti wà lérí ààyè yìí. Àgbàdo ọ̀la ẹ̀yà ṣáájú ẹ̀dá. Bàbá Wazirul Mumini. Ẹ̀yin ń bọ̀ wá báyìí. Sọ̀rọ̀ ẹni tí ọba ti tẹ ẹni ọwọ́ àwájú rẹ̀ mọ́lẹ̀. Tí ọba tẹ ẹni ọwọ́ àwájú rẹ̀ mọ́lẹ̀ yóò rí tòun sí. Ẹ̀sìn wá sí kan nìkan. Báyìí náà wọ̀ fún.
omo te wa se wa sina fun ko se dede nti mo wi fun nule wani isi lo wa sina se ma mo fa ni bo wa ni lo e wa se wa si ojo na o ti o ba ti te nti be wa du re mele no ri no ro si bo te na se baba kayo Best is on any of our eloquent doko. Our eloquent doko, but bad doko. I mean, what did it? Give us a lady. Simon will do me now that is to do. Our little baba, the Pundoni. Lema, I repeat one up. You say about 300 graduates. I want one bit and since I do a professor do me. Baba Adeyemi won si kule bayi mo na omo omo kewu yin yan ni mi e mo pe le yo sele o ti denu oba to fun baba wa Sheikh Habibullahi rile mu do olowo bi o ti amen ese ami fa amen olowo baba wa joko baba wa gba ni ti la mo le ina ni mo fi o kule fun baba mi mo fa baba wa ni ti la awon le ina ni esan wa la todo baba taju mo mi ni Baba wa laje agba ko wa lo lodun ko la lo ajo ko ni yara baba se zakari ya wo moda ba kini baba so ko wa lo nani a lo sadura fun atafagba e fo kan yin bale albariko la sadu e dada o la yi olohun ni jo baje to ba ya to lo ma da si ni amin ani bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim bima ghafara li rabbi Barakallahu fina jamee. Wa ta'ala Allahu jadda fa niko kan fa akru dawana. Alhamdulillahi rabbil alamin. Ana Allahu akbar.